صلى الله عليه وسلم يا محمد صلى الله عليه وسلم محمد أشرف العرب والأجم محمد الخير من يمشي على قدم فمبلغ العلم في أنهم بشر وأنه خير خلق الله كله يا رب بمصطفى بلغ مقاصدنا سيدنا واغفر لنا محمد يا واسع الكرم يا صلى الله عليه وسلم مني سلام سلام على من لستها أنشاه ولا يمل لساني قط ذكراه القلب مسكنه وما تكون بذكرك فانشاه كلا لي الله عليه وسلم ماذا يسوقك في الوراء أقول إني أشكو لمحمد سنشدها بحر الندى بحر الندى لا خير إلا في اتباع محمد وابل أعمل أنا أعمل كل خلق لا يدور لمحمد أفلت نجوم لهم بعلومه من ذا الذي يعلو محمد أنا معتدي أنا عاجز أنا جاهل أنا جاهل أنا عاشق لمحمد أعمالنا بين القبول ورادها إلا صلاة على النبي محمد ألف الوراء النبي محمد محمد اللهم صل على صل على الله
لك صلي على سيدنا محمد ويا ربي صلي على صلي على سيدنا محمد محمد يا واسع لساني صلي على محمد فاستغفر الله واستغفر لهم الرسول رسوله الله تواب رحيما
الله الله ليعذبه وانت فيه وانت فيه وما كان الله معذبه وهو يستغفر سلام عليك عليك يا سيدي يا رسول الله سلام عليك يا رسول الله سلام عليك سلام عليك يا سيدي يا رسول الله وبدا كوجو النبي كوجو النبي سلام عليك عليك سيدي يا رسول الله سلام عليك يا رسول الله سلام عليك سلام عليك يا سيدي يا رسول الله عليك صلاه الله ثم سلام رسول الله الف والف الصلاه والسلام والدائم عليك وعلى اصحابك اجمعين امين سبحان من لم يعلم قدره غيره ولا يبلغ الواصفون صفته سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين اراك ماتي لو الف جماعه اجايو با النبي دادا بكم مكا ابوسارين كي ماي نانجيا غبي اي ماي نانجيا غبي won tin ri life ba won alfa wa ba ko maka gbo agbaye ni won tin wo bayi o ko ti won me ima ida tori anabi le yin fin live ise si teyin gba mo yi o fine gan you are living because of rasulullah eyan o dabi omo jo ni ti so pe ijo ti bojo la do ton pariwo ye ti ni ko ma ti ha eyan re da Lanko e totola ewe oda eyin le nilo aturi e ma julo oya gbere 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 gbe gerere lele oda ye ma su wa ku je eyin mama wa odun abi odun odun manaka iboko dabi eleyi ta ta ka fatia mi an ba yo ba nabi le kan susu ehe be tin lada mewa mewa o e so fe ni tin belegbe yin tohun dake o ti padanu dada mewa ehe eni o dake tohun wo yin gba teyin o wa nabi o padanu lada mewa fa baku adawo be ni pe lada mewa tenikan ko tun di tenikan lowo era ke ne kasafa yi ene kasafa yi ha o ma je ma pada si bu o lakada kagoro wa na fashaa la isiami e ma sadu awon lufu lala tuko like melita he nana kikaru omi dida mai toroba
yẹ́yẹ́ tó mọ̀ tí bá mi kọ́ a dábùdàbà a lè tí gbogbogbò mi wà tí gómìnà rọgọgọ bà kó fi yàkó ẹ kẹtẹ ẹ lákẹ sí ámì nígbà mẹta ẹ lọ jòkó fún ara yín ẹ má lọ jí nísìnyí ọmọ tí mo èdè tá a wí ni ò jẹ́ lómi ò sí ámì nísìnyí. A sọ fún yín pé iná sọ látàn ìtumède ònà alánàbí ti jára tán. Kò sí òwò kan tí yẹn lè mọ̀ sí tí o bá ti sá sàlá tún bẹ̀ yẹn fèlè. Àbábàkú Vazbar Beha Tẹ́jú Mena Dàrọ́ Káàtì. Àwọn yòókù mi ń ta èmi ọ̀ta àwọn èèyàn rí dùnú èmi èrí wà láyọ̀ ọmọ sàsàlá tù ní. Jọ́tọ̀ ọba ti mú ọ̀là kó mi gbogbo nǹkan tí màá ká gara báyàn láyé. Sọ́lẹ̀ aláìhè fíkulẹ̀ ọmọ wa stẹ̀zid. Kò ní ìdíkásẹ̀ máa ṣàdúrà bábàbà kó pé ọba dọdún tí ń bọ̀ lọ́n jẹ jù báyìí lọ rárá o. Sàsàlá tù lónìí kò sún síwájú ni àdéhùn ti ń bẹ́ mbẹ́ nù. Àtàtẹ̀ hu sábì mi filẹ̀ ha àṣàrọ̀ ọtí. Kò ní Twitter account, kò ní Facebook account, kò ní Instagram, kò ní Instagram account. Òfin pé wọ́n ń fọ́lọ́ ìyànjú láyé lónìí Cristiano Ronaldo ni 44,000,000 nevertheless bílíọ̀nù ti fọ́lọ́ ànábì Muhammad. Allahu alayhi wa sallam. Ọwọ́ a sọ̀rọ̀ kalẹ̀ about 1,400 years ago. Kò sì wá outdated. La ilaha illallah. Ọ̀rọ̀ wọn wà obsolated. Lónìí irrelevant títí di sinmi. Alhamdulilah. Sẹ́gun ànábì bẹ́ẹ̀ ni ẹ máa wá gbọ́ téèyàn ní Yorùbá. Sallallahu alayhi wa sallam. Òun nìkan ṣoṣo ní Mecca. Ọwọ́ àtẹ̀ká kí àgbáńlá ayé. Àlà. Gbogbo àwọn tá a máa wá popular lónìí kò sẹ́ni tó popular tó. Fúdi eléyìí àbábàkú. Àbábàkú. Ẹja nílada. Ẹja nílada. Ẹja nílada. Ọlọ́dàkú má kẹyìn ní àmọ́ rivers. Anabi ẹ wa lọ bẹ́ẹ̀. Gbogbo ọtọ bá Yorùbá anabi dákò dìde. Gbogbo ẹni ọba Yorùbá anabi nìkan ni kò dìde. Dìde. Bá a náà bá rí títóbi oṣù Ọlọ́run báyìí ọ yẹ ká dìde. A máa ń fa anabi béèrè nǹkan ni. Èèyàn máa ń fa anabi béèrè nǹkan ni. Wọ́n wá Yorùbá anabi tán ọwọ́ lọ bẹ́ẹ̀. Ó ní báyìí tìrí tẹ́lẹ̀ kánabi ò tó dáyé. Ẹ dákun ẹ̀ náwó báyìí ọwọ́ ọ̀tún. Gbogbo ẹni ọba ẹ. It's not because of money. Gbogbo ẹni ọba bá wa kọ́ náwó báyìí. Abasa Oti Abamujala. Sọ pé Ọlọ́run o. Sẹ́yìn náà tó dìde ni. Ààrẹ ni wíbẹ̀ dáadáa. Ọlọ́run o. Dákun wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run o. Wọlá bó ti ṣe ayé ànábì. Wọlá bó ti ṣe ayé ànábì. Tọrọ rẹ kọjá òye ẹ̀dá. Tọrọ rẹ kọjá òye ẹ̀dá. Ọlọ́run o. Ọlọ́run o. Fiti tóbi rẹ dára nu ayé mi. Fiti tóbi rẹ dára nu ayé mi. Kọ̀rọ̀ mi ó kọjá òye ẹ̀dá. Kọ̀rọ̀ mi kọjọ kọjá òye ẹ̀dá. Kọkọjá òye ọ̀rẹ́. Kọkọjá òye ọ̀rẹ́. Kọkọjá òye ọ̀tá. Kọkọjá òye ọ̀tá. Káyé ọmọ fi tèmi náà tọrọ. Káyé ọmọ fi tèmi náà tọrọ. Ọlá nábì tọ sàlẹ́sà. Ọlá nábì tọ sàlẹ́sà. Sọlọ́láhùn àríwá sọ̀rọ̀ nígbà mẹ́ta. Aláhùn àríwá wa sàlám. Sọlọ́láhùn àríwá sàlám. Sọlọ́láhùn àríwá sàlám. Èèyàn bá fẹ́ kájú àná gbà. Tètè mú iye kan wá kọ́dà má jẹ́ múrí márùn-ún ojú ọ lọ. Fànábì sẹ́. Fànábì Ọlọ́run wọlé àbí mo ti ṣàdúrà yìí. Ẹlòmíì ń bẹ kọ̀dá ẹ̀ lójúgbádùn àwọn lè gbà. Yọ̀ọ́ màá ní gbogbo Ọlọ́run bá bò wọ́n ànábì lòún fi ṣe. Ó tún bá ànábì bẹ́ẹ̀ lọ́run kò tún mú rẹ̀ wá. Olúwa bá a bù mí. Aṣáláàtú lèmi ó fi ṣe. Kòtò olúwa bá a bù mí. Aṣáláàtú ni màá fi ṣe. Gbowó lolúwa bá a bù mí o. Aṣáláàtú ni màá fi ṣe. Bọ́lá lolúwa bá a bù mí. Aṣáláàtú ni màá fi ṣe. Muhammadu sallallahu alayhi wa sallam. Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam. Bóyá Abiyama bọ̀já gbọ̀rọ̀gbọ̀. Bọ̀rọ̀ òjíṣẹ́ ńlá o. Abiyama bọ̀já gbọ̀rọ̀gbọ̀. Bọ̀rọ̀ òjíṣẹ́ ńlá o. Ànábì ni ó gbàmí gbàrà mi. Bóbá dàlá yẹra. Ànábì ni ó gbàmí gbàrà mi. Bóbá dàlá. Bàbá sàlá tí wọ́n wọlé mi. Mọ̀nsó Sẹ́yìndínà. Mọ̀nsó Alá. Mọ̀nsó Sẹ́yìndínà. Mọ̀nsó. Mọ̀nsó Sẹ́yìndínà. Mọ̀nsó.
mazo zaidina mazo Allah mazo zaidina Allahumma Allah salli ala Muhammadi Allahumma oh ya salli ala Muhammadi ya wazi alisani salli ala Muhammadi Allahumma salli ala Muhammadi to asimo jale ato ilele mo majade Allahumma salli ala Rasulallah Nabi Muhammad aha Nabi Muhammad Rasulallah Nabi Muhammad.